ẹ̀kọ́ tẹ́ ẹ ṣe kọjá tí olùkọ́ kọ́ yín kí ni nǹkan tó rántí nù nǹkan tó olùkọ́ kọ́ yín sọyọ kan kọ́ ọmọ rẹ ok kí ni àwọn nǹkan tó olùkọ́ kọ́ yín mi gbọ́ fi kúrú bẹ́ẹ̀ kí ló wá dé bẹ́ẹ̀ hàn mí ó dà wàá pàdé fúnra rẹ bẹ́ẹ̀ ni pàdé fúnra rẹ ó dà bọ̀. àwọn ọjọ́ wo nínú ọ̀sẹ̀ lẹ máa ń jókòó sílé. ọjọ́ àbámẹ́ta àti àìkú. kí lẹ máa ń ṣe. àti lọ ilé ẹ̀kọ́. ẹ kí n lọ ilé ẹ̀kọ́. ìyá inú mi dùn gbòó mọ́ o. níbo ló ti kọ́ àwọn ẹ̀kọ́ yìí. ibi kọ́ ọmọ rẹ ló ti kọ́. wàá adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pàdé fúnra rẹ. ó dàbọ̀ ọmọ Yorùbá lèmi o. báwo ni oúnjẹ tí mo sè. ó dùn kẹ́ bàjẹ́. Kindly subscribe to our YouTube channel Yoruba Pikin and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching.